Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 14 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Ó sì ṣe ní Ikonioni, wọ́n jùmọ̀ wọ inú sínágọ́gù àwọn Júù lọ, wọ́n sì sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Júù àti àwọn Hélénì gbàgbọ́. Ṣùgbọ́n àwọn aláìgbàgbọ́ Júù ru ọkàn àwọn kèfèrí sókè, wọ́n sì rọ̀ wọ́n sí àwọn arákùnrin náà. Nítorí náà wọ́n gbé ibẹ̀ pẹ́, wọ́n ń fi ìgboyà sọ̀rọ̀ nínú Olúwa, ẹni tí ó jẹ́rìí sí ọ̀rọ̀ oore-ọ̀fẹ́ rẹ̀, ó sì yọ̀ǹda kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu máa ti ọwọ́ wọn ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ìlú náà pín méjì, apá kan sì dàpọ̀ mọ́ àwọn Júù, apá kan sì dàpọ̀ mọ́ àwọn Àpọ́stélì. Bí àwọn kèfèrí àti àwọn Júù pẹ̀lú, àwọn olórí wọn ti fẹ́ kọlù wọ́n láti ṣe àbùkù sí wọn àti láti sọ wọ́n lí òkúta. Wọ́n mọ̀, wọ́n sì sá lọ sí Listra àti Débè, ìlú Likaonia, àti sí agbègbè tí ó yíká. Níbẹ̀ ni wọ́n sì ń wàásù ìhìnrere. Ọkùnrin kan sì jókòó ní Listra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ kò mókun, arọ láti inú ìyá rẹ̀ wá tí kò rìn rí. Ọkùnrin yìí gbọ́ bí Paulu ti ń sọ̀rọ̀ nígbà tí ó tẹjú mọ́ ọn, tí ó sì rí i pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá. Ó wí fún un ní ohùn rara pé, "Dìde dúró, ṣánṣán lé ẹsẹ̀ rẹ." Ó sì ń fò sókè, ó sì ń rìn. Nígbà tí àwọn ènìyàn sì rí ohun tí Paulu ṣe, wọ́n gbé ohùn wọn sókè ní èdè Likaonia wípé àwọn òrìṣà sọ̀kalẹ̀ tọ̀ wá ní àwọ̀ ènìyàn. Wọ́n sì pe Barnaba ní Jupiteri àti Paulu ní Herme, nítorí òun ni olórí ọ̀rọ̀ ìsọ. Àlùfáà Jupiteri ti ilé òrìṣà rẹ̀ wá síwájú ìlú wọn, sì mú màlúù àti màrìwò wá sí ẹnu-bodè òun, ìbá sì rúbọ pẹ̀lú àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí àwọn Àpọ́stélì Barnaba òun Paulu gbọ́, wọ́n fa aṣọ wọn ya, wọ́n sì súré wọ inú àwùjọ, wọ́n ké rara. Wọ́n sì ń wí pé, "Ará, èéṣe tí ẹ̀yin fi ń ṣe nǹkan wọ̀nyí? Ènìyàn onírú ìwà kan náà bí ẹ̀yin li àwa pẹ̀lú, tí à ń wàásù ìhìnrere fún yín, kí ẹ̀yin kí ó yí padà kúrò nínú ohun asán wọ̀nyí sí Ọlọ́run alààyè, tí ó dá ọ̀run òun ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ẹni ní àwọn ìran tí ó ti kọjá jọ̀wọ́ gbogbo orílẹ̀-èdè láti máa rìn lé ọ̀nà tiwọn, ṣùgbọ́n kò fi ara rẹ̀ sílẹ̀ ní àìlẹ́rí. Ní ti ó ń ṣe rere, ó ń fún yín ní òjò láti ọ̀run wá àti àkókò èso, ó ń fi oúnjẹ àti ayọ̀ kún ọkàn yín. Díẹ̀ lé ó kù kí wọn kí ó má lè fi ọ̀rọ̀ wọ̀nyí dá àwọn ènìyàn dúró, kí wọn kí ó má ṣe rúbọ mọ́." Àwọn Júù kan sì ti Antioku àti Ikonioni wá. Nígbà tí wọ́n yí àwọn ènìyàn lé ọkàn padà, wọ́n sì sọ Paulu lé òkúta, wọ́n wọ́ ọ jáde kúrò ní ìlú náà, wọ́n ṣe bí ó kú. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn dúró tì í yíká, ó dìde, ó sì wọ ìlú náà lọ. Ní ijọ́ kejì, ó bá Barnaba lọ sí Débè. Nígbà tí wọ́n sì ti wàásù ìhìnrere fún ìlú náà, tí wọ́n sì ní ọmọ ẹ̀yìn púpọ̀, wọ́n padà lọ sí Listra àti Ikonioni àti sí Antioku. Wọ́n mú àwọn ọmọ ẹ̀yìn lé ọkàn le, wọ́n ń gbà wọ́n níyànjú láti dúró ní ìgbàgbọ́, àti pé nínú ìpọ́njú pípọ̀ lé àwa ó fi wọ ìjọba Ọlọ́run. Nígbà tí wọ́n sì ti yan àwọn àgbàgbà fún olúkúlùkù ìjọ, tí wọ́n sì ti fi àwẹ̀ gbàdúrà, wọ́n fi wọ́n lé Olúwa lọ́wọ́, ẹni tí wọ́n gbàgbọ́. Nígbà tí wọ́n sì la Pisidia já, wọ́n wá sí Pamfilia. Nígbà tí wọ́n sì ti sọ ọ̀rọ̀ náà ní Perga, wọ́n sọ̀kalẹ̀ lọ sí Atalia, àti láti ibẹ̀ lọ, wọ́n bá ti ọkọ̀ lọ sí Antioku, láti ibi tí a gbé ti fi wọ́n lé oore-ọ̀fẹ́ Ọlọ́run lọ́wọ́ fún iṣẹ́ tí wọ́n ṣe parí. Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì pe ìjọ jọ, wọ́n ròyìn gbogbo ohun tí Ọlọ́run fi wọ́n ṣe, àti bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Kì í ṣe ìgbà díẹ̀ ni wọ́n bá àwọn ọmọ ẹ̀yìn gbé.